lọmọ wọ gba mọ wa lọmọ wọ awọn ta gba mi pe eku o pa mi iṣan marun mo ra koro tele olodi awọn ti o fe n wa ye rara baba baba o so mi ore re yi o la kawe lati ra koro titi domo irise o so mi o titi mo fi wa dagba lagba o igba ti mo ro iṣe yanura laye mi mo wa ri pe o ba oku igba ti mo ro iṣe yanura laye mi ori poga ori poga baba igba ti mo ro iṣe yanura laye mi ori poga ori poga idi taye fi nle ni oye aye olorun mimo oju ogun laye je fe ni to waye o wa se re be ni mo wa ro odun jile anure lori aye mi emi ri pe o ga opu po igba ti mo ro nu igba ti mo ro anure lori mi anure lori mi mori poga mori poga baba igba ti mo ro anure lori mi mori poga mori poga pupo olorun la ose igba ti mo ro ise ya anure laye mi mori poga mori poga mori poga baba o se mara re baba igba ti mo ro ise ya anure laye mi
As a sanctuary where God is dwelling, and wherever you see God's presence, every soul must bow for Him. So therefore, please remain standing, stop moving about until after the call to worship. And I pray as we honor the Lord with us as well in Jesus' name. Amen. Praise Him with the clash of cymbals, praise Him with resounding cymbals. Let everything that has breath praise the Lord. Let everything that has breath praise the Lord. Praise the Lord. Hallelujah. The Lord is here with us. May we rejoice in His presence. And may we be blessed from the beginning to the end of this program. In the name of Jesus Christ. Amen. We are declaring this service of thanksgiving for you in the name of the Father. Amen. And of the Son. Amen. And of the Holy Spirit. Amen. Celebrant.
So this is number one. So the organizer of this program, congratulations to you. God bless you in Jesus' name. Amen. Okay. God bless. God what? In everything we do. I do pay for work as you are. Tu m'as payé à donner un don au loi et ton père. Tu as payé un don. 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 Please a round of applause for him, please. You can very well.
When he came to my office, I told him, how? He dragged it somehow. The preacher is saying, Pastor, you are coming. Today is Sunday, very special. And look, okay, this place is also special. Mommy, do you know the implications of it? Only no worry. That's why, you know, my team. God bless. Oh, yeah, I felt Christian like I see you. So, I want to invite my dear pastor, colleague, friend, as from today, you are a friend to your father. Also, a friend to you as from today. And God bless. So, please come and give us the ring. God bless you. I'm overjoyous. Hallelujah. I give God all the glory and all the adoration. And we were privileged to read the Bible on that behalf. So I'm taking the Bible reading from the book of Psalm 100. Psalm 100, and I'm reading for him and to the glory of God. Psalm 100, I start from verse 1. Make a joyful noise unto the Lord, all ye lands. Serve the Lord with gladness. Come before his presence with singing. Verse 3. Know ye that the Lord is good. It is he that has made us, not we ourselves. We are his people and the sheep of his pasture. Verse 4. Enter into his gate with thanksgiving, and into his court with praises. Be thankful unto him and bless his name. Verse 5 is the last verse. For the Lord is good, his mercy is everlasting, and his truth endureth to all generations. May the Lord bless the reading and the hearing of his word in the name of Jesus. Amen. Thank you, sir, for the privilege. Pipe again, to God be the glory. We shall also rise again on our feet as we sing that hymn again. Oh, God, and higher, and greater, we
16, verse 12, 13, and 17, and Psalm 90. What shall I render unto the Lord for all his benefits towards me? Verse 13, I will take the cup of salvation and call upon the name of the Lord. I'm going to 17. I will offer to thee the sacrifice of thanksgiving and will call upon the name of the Lord. I'm going to Psalm 90. Okay, I want to read Yoruba. Verse 12. Kile lo san fun Oluwa nitori gbogbo ore re si mi. Emi o mu ago igbala. Emi o si ma pepe oruko Oluwa. Ese keta din ni ogun. Emi o ru ebo pe si o. Emi o ma pepe oruko Oluwa. Mo lo si Psalm 90. Ese ikejila. Mo fe ka ni de Oyibo. So, teach us to number our days, that we may apply our hearts into wisdom. Bẹ́ẹ̀ ni kí ìwọ kí o kọ wa láti máa ka iye ọjọ́ wa kí àwa kí o lè fi ọkàn wa sí pàgbọ́n àpótúmọ̀ ọ̀rọ̀ rẹ̀ sí òkè àyà nìkọ̀ọ̀kan wa. Praise the Lord. Hallelujah. Before the special rendition, you know we are giving him the full, just full service. Is that okay like that? Yes. Eh? Full what? Full service. Because we're in the church. Papa Akali said you are welcome. Oh, Adibel, you are welcome to Yebu Lanza. I'm in Yebu, right? Is that? Come down. Adibel, please, sir. Like, I know, you are only welcome, sir. I can't remember what I like. Lua next in Ogun Larry Olo of Owu Ikosi Epe Kabi Esisa. Yes, sir. We have in our means. He's a good father, he's a good friend. We travel to Israel together. The ice chief. Praise the Lord. Hallelujah. It's an Anglican communion as well. Hallelujah, sir. God bless you. Also, now means there's another high chief here. Newly installed, recently by the grace of God, by the cabinet of Ijebufe. Babawa, Ajalon of Ijebufe. Praise the Lord. Hallelujah. You know, Jewo is one of the king makers in Ijebufe, isn't it? You are welcome, sir. Congratulations. Oh, yeah, Mario. All other people, them are there as of your to recognize them. Thank you. I'm about to go up you want to buy a better line. Who is this man? Who is this Otumba? Who is this Sunny? Who is this Otumba Otumba? So, what I want about my work is that you made me make my phone. Any contract we have been 10 years ago. And I'm going to go to the hospital. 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 Ninu ogba ninu ilu oju ba je nkan to nran yan lowo won foju pomode re on de foju pa yan le atagbalagba to mode wo bon le yan won anybody to baba ti ri they always be happy ki olohun ko je ke pe laye amen lagba olohun e te ti pe laye e dagba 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 e do eh awa na keke a ma to yin leyin amen lo ko je school wa thank you sir ah mr Olumide Oshisami, popularly known as Oluma. Oluma? Oshisami. Oshisami. And I'm Sami for that way. Thank you, sir. Hallelujah. Hallelujah. Uruko Tina, my dear, the Dayat, as you look at Omo Tuba, and a Balu. Baba, what you want your dog, believe me. Thank you. God bless you. And what's in me?
baba ko ya ko lo bi wa mo dupe lowo olorun sere e mo mi yi ah no no ya ni mo nto lo so pa a e bi wa ni sere da eni ti eyan wo nuko ti o se adura fun ni ki se eni ti eyan wo nuko ko se pe fun ninu ile baba ti won ti bi otunba js sonni ile laboye omo ile laboye ni ibeji ni baba wa aye ni baba to bi wa ni agbara ti olorun otunba js e sese tere aye ni e to bu ke lo ni aye e ni lo ninu ibaba je mi ri eni kan ninu ebi to le bo sita to le so pe js ati baba ti wa o se o to ba je wa ri be ko si bo se le ri eh ina fi asiko yi so fun ibi to ba ku die si olorun oba ile to ma re baba yin tun be si ti o ba su ko wa ile jes e ri le ma ba jade nbe seri e mo mi yi won je eyan kan to je pe won ni ife gidi gidi awon kan wa to je pe ti olorun ba ti se ogo die fun wa gbe aso igbelaga wa je o ko si bi ebi ohun se bi to to ba le ni o ya wole sibe ko su nibi ti olorun ba to gba fun won de tori olorun lo gba fun won ki se agbara won tori eni eni ti olorun ba fun ni iwa ohun o fun ni o ko se wa ri yi o wa dupe lowo olorun pe gbogbo esu to ti ara o to ba jade jimo ni agbara ti olorun won ni reda amen e to bu ka lo ninu aye won ni mu data gbanu je ba ba yin gbogbo mo ti o tun jade lara o to ba bi o to ba se oku agege ni awon ise oku iwa ti won ba ri mi ma pe mi anti ni mori ki gbo wonyin ni se ko si se alafia ni bi agbo mi na se se fun bi atara ni yen ninu ile iya ninu ile baba ni bi iya ni di baba ni ga bu ife ni lo so ni ta ti won ti bi iya won o tun ba die ko se ni to ko yo won kere mo fi asiko yi gba fun afun yi ati iyawo yin se ni iyawo won e jo e ma binu seju kan se ni iyawo won iyawo ko omo wa ẹbí wọn dà wá ni wọn kí ní ṣe lọ́dà ẹ bá mi pàtẹ́wọ́ fún ààyè kí ṣe lọ́dà bẹ ẹni wípé nígbà tí ọtúnba ń bà láyé wọn yan ìyá yìí tẹ̀lé wọn pé máa lọ ẹnì kejì ẹ lélẹ́yìn ìyá yìí dúró gbogbo wa la nífẹ̀ẹ́ wọn nínú ẹbí wọn ṣe gẹ́gẹ́ bí ìyá fún wa wọn ṣe ojúṣe wọn ṣe wájú wọn ṣe ní agbára ẹtọ náà ibi tọwọ àwọn ìbí fòkù wọn ránṣẹ sílẹ gbogbo àwọn èso wọn wọn ń yàn wọn yọre gbogbo ẹyin àbúrò ní pátápátá tó jáde lára js ọtúnba ní agbára ẹtọ ọlọrun èyí tá ìṣe fẹ gbọn mi lénìí ní agbára ẹtọ ọlọrun máa ṣe irú ẹfẹ yìí náà iná lénìí ọ̀pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀ ọlọ́run á fi rọ́pò fún yín jésù olúwa wa mo tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹbí àti ọ̀rẹ́ ẹbí ìyá ẹbí bàbá tí wọ́n wà ń bí adélébàre àmìnàkore jésù olúwa wa. I will not say you are taking our time because you said it well. Ẹ kò lè bá àdá náà ni. Káyọ̀pẹ́ níbi pàtí náà rẹ ni àlùmọ́ lè gbọ́ ọ̀tá àgbọ̀ yìí. It is good to be good. Bàbá 70 keep it on. Keep it on. At 80 àtúndókò bá nàgbà rọ lọ́rùn. Ẹ má lọ sí 80 ní North America o. The same Nigeria ti kí ló ṣe wá ṣe God bless you. After I was born. Bọ́tí mi ní ìsìn sínú akẹ́yọ̀ ọ̀sùn kàkùn. Kí n tó tẹ̀síwájú máa kọrin kan fún bàbá. Àlùtò ìpọ̀ bí orin tí ẹ gbà lójú náà. Bàbá ọtúnba js láti gbà tí mo ti darapọ̀ mọ́ ọkọ mi mo mọ bàbá yìí gẹ́gẹ́ bí onírẹ̀lẹ̀ gẹ́gẹ́ bí onísùúrù gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ràn ènìyàn gẹ́gẹ́ bí ẹni tí òun fẹ́ ìnira fún ènìyàn wọ́n jẹ́ ẹ̀kọ́ nínú káìtì ọkọ mi nínú ní wọ́n tà manage tàbátì sọ fún wọn wípé àdádì nǹkan báyìí ti ṣẹlẹ̀ wọn ò tẹ̀ fẹ́ káwọn tẹ́láǹtì wọn kọ́ máa ní ẹni problem wọ́n máa dìde wọ́n lè jẹ́ ẹni tó ní respect ìmú nǹkan èmi tí mo jẹ́ ọmọ wọn má yes ma ni wọ́n ń lò fún mi mo gbàdúrà pé ọlọ́run tó ta yín sì ti wọ̀ níbi àtàyín ju ọkọ ẹni ọdún ìjọ òun tó pa yín láyọ̀ kò ní pa yín lẹ́kún lórí àwọn èso yín ẹ ò ní rí wàhálà ẹ ò ní rí ìdààmú ẹ ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé ní orúkọ jésù olúwa wa.
Ayomi, you are welcome. God bless you. Ayoma, please take note of those points. Like that alone, I know that now. Oh, now say, I'm so much alone, man. You know, I know. Thank you. You know, me do. You got to go. I'm going to say, 70 baby. I'm going to say, yes, I'm going to say, in fact, I am amazed. Tito Bilalani. Atuba Jimo, 70 years. He's a philanthropist. Yes. Okay, you can do that. You know, you can see me. You see, I say my point to Ayemi. You call Jimo, son, Atuba, come out here. On s'en prend gori gori, toi qui couche, vraiment, vraiment. Tu me l'as dit, tu m'as appris. Ma femme, il est chaud, mais il est chaud. Il est chaud, il est chaud. Il est chaud. En fait, garde à ton nom, c'est pris, on n'est pas dit. Amen. Le nom de Jésus, il t'a choisi le nom de ma femme. Amen. Quand tu es là, fouillé, elle n'est pas allée en moi. My name is Ariel. Je suis venu à la maison.
kade si lati ogidi o wa mi o la na be soro se pa ti baba ka ba se o tun e kade se nso ta la gba lo lo se ni wa da I'm going to go to the hospital.
having said that, mo dupe lowo Olorun pe awon omo to ti ibo ekan mi jade ati iyawo won awon omo olorire ni won pe ni awon ore ekan mi na re mi na ko si nkan ti mo ma se ekan mi ma tele mi o ma pa mi lenin ta mi ba ni ah iwa tekun a ba n ja o tekun mi ba ti disagree pelu nkan ti mo ni to ba ti ko parun mu ora yi mo ti mo pe ati iyakiri mi ni aya kojukuru nkabi pe mi mo ọmọba alati se bayi ṣugbọn to bẹ ju bẹ lọ ka dupẹ lọwọ ọlọrun pe wait ọlọrun se bless wọn to wọn fi education awọn ọmọ ṣeré pẹ̀lú ìwọ̀nba ìtawọ̀n ká wọ́n make sure pé gbogbo àwọn ọmọ wọn ni wọ́n ṣoríire in terms of education téèyàn bá bímọ mẹ́fà tí méjì ní phd tí ẹnjìníà wà accountant wà lọ́yà wà dúpẹ́ láyé èèyàn máa dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ni so anytime I see him I'm always proud of him we're always together. More or less, pay me the chief of staff. So I do not know. After to see him. It is a 70, and I say 90, and I say 100. My God, I know. Inu itura the lema fiche, and I la fi ara. So the first thing I say, you know, do not know. Kabi siwa in Africa. I say, go and know him. You see, for the purpose of it, I do not know. She not Africa, baby. A le demain wa pelu so olo alo re mi e na you therapy abere ape epe fun wa ati gabes ologun e yi ba se ku de thank you very much hallelujah ma pre pastor se le mo so lu pa mo mu du pe lowo olohun fun ojo ina ilé ẹ̀kọ́ ọjọ́ ìlú ìwá fún mi ìránṣẹ́ gbogbo plan yìí mo lè dúpẹ́ lọ́dọ̀ ọmọọba àti gbogbo àwọn àbúrò àtọ̀gbọ́n ní èyí tó fi jẹ́ ṣíṣe ilé rẹ̀ mo lè dúpẹ́ lọ́dọ̀ lọ́wọ́ fún bàbá tó fún wa nǹkan tó ṣe lórí wa ló jẹ́ káwa náà lè ṣe ọ̀tá ṣe fún wa ilé rẹ̀ ọ̀tá ṣe fún wa wọ́n sì wá débi tí ẹrù mi bá yẹn kọ́kọ́ ló jẹ́ káwa náà jẹ́ kán mọ̀ pé ìtẹ bá àwọn ọmọ yín délé àwọn ọmọ tẹlẹ bí ọgbọn tó bá lẹyìn gbogbo ń ṣe nípa pé máa dọkọ ọmọ wá fún yín ló wá ti kọlu ọmọ yìí ọtúkọ ọmọ yìí ló wà pé ó lè bẹẹ dìbò bẹẹ kó àti ìbò láti ìfẹ ṣe é tẹ ọnà àṣà ìṣẹ kan ọrọ mi kí bẹẹ lọ. Abíọ̀dé kí mi ṣé wàá kí mi sá? Pásítọ̀ kọ́mọ. Torí òun ló jẹ́ kí ọjọ́ ẹni kó wá sí ọ̀tá ìṣẹ̀lẹ̀ mi láìsí ọlọ́run kò sí nǹkan tí a lè jẹ́ ọmọ ọgbẹ́ fún ọlọ́run. Bákan náà mo gbàgbọ́ pé fi ọpẹ́ fún àwọn bàbá wa sà ẹpẹ́ láyé mi ò wọ́n àárẹ̀ yóò wà bọ́ mi òkè english to live long and your days will fulfill in Jesus name. Ẹ kó bọ́ká fún gbogbo àwọn pastors tí ó wà lórí ìjókòó podcast of church of God. Mo fọkọ fún gbogbo ẹbí ojúlùmọ̀ àti àwọn àbúrò àti ọ̀rẹ́ tí ó darapọ̀ pẹ̀lú wa nínú ṣíṣe tòní. Àkọ́rọ̀ tí fẹ́ sọ ó wà ní ìwé ìdánù orí kẹwàá ẹsọ. Ọlẹ́mi àti bàbá mi ìpanu wa. Inú mi di gidi fún bàbá tí ọlọ́run fún wa. Bàbá tó jẹ́ kí gbogbo wọ́n dàbí òun. Kì í ṣe bàbá tó yẹ ká máa tọ́ ọmọ compete. Ẹ̀rọ oníkọ̀ọ́lá ògbódò ní jù mí lọ. Tí mo bá fẹ́ ra nǹkan gbà mí bí ìjà proper tàbí kọ̀ọ̀kan. Àwọn ọmọ máa lọ wò ó kí bàárà yìí. Ìgbọ́n tẹ ìṣẹ̀lẹ̀ lẹ́gbẹ́ mi ò tẹ̀ ráì mú àníjọ́n. Ó dẹ̀ fi lọ bọ̀dọ̀ ní program. Wọ́n ní tìmọ̀ ọ̀nà program lọ. Wọ́n lọ síbẹ̀. Àwọn ọmọ ẹgbẹ́ àwọn ọmọ ẹgbẹ́ gbogbo wọn bá ta lọ́dà ó jẹ́ ìtú wọn bá ní ìgbàgbére kan sáàdì rẹ̀ lẹ́nu gẹ́gẹ́ inú ìgbòkò tí tí wọn làwọn ẹ̀fọ́ ilẹ̀kọ́ fún ta aláì ti jáde tó lọ́ bí di lórí àwọn phd tùdé àwọn ọlọ́sìn ní débẹ̀ bẹ́ẹ̀ kọ́ ya mẹ́jọ̀ kọ́ ẹ̀ masters lọ́ ló yá
PhD. I'm almost a position of security alone. I'm not almost a PhD. In fact, what I'm saying is that I'm not a professor. I'm not a professor. Oh,
inu aye awa ese eyin lo to si o go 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 apeta go lori baba wa odun ba inu fami fe adupe lori ama ko adupe lori aya ko adupe lori emi wa kama ku ya to You have done well. You have done well. And you have done well. Let me assure you, you will not die on time. Yes. None of the children of Otumba will die on time in Jesus' name. Yes. What we heard about Baba and what you have said, talking about it, I want to say it on that day. Please be seated. I just want to admonish you to keep it up. Keep it up. I will not take much of our time because I know thereafter there will be reception today. And I told them no, we must give honor to the Lord, we must give honor to our peace, daddy, and to each other. That's why we are here today. We are Baptist and we have policy and principle as well. And for the glory of God, I know our coming here today and for meeting you today officially shall be meaningful in Jesus' name. That is this. You can hear me, Bono. You want to know. Thank God for the children once again. I'm praising you because it will be a lesson to others who are parents that they don't take care of them. Today, I will be 22 years in the future. Yes, you have to do more. Indeed. We know a lot of the
There was a man who be a woman to be a man. Condition I want me, don't go one day. Shuma, you be a little woman. Baba, you be tea. Be a year, Bulu day. Atuba, a poor year. On your behalf. I do a very shape one over and over. He was a Baptist. No person. Maybe you know what I'm doing. Yeah, he's a Baptist. He's a Baptist person. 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 He's a Baptist. I want to show to you. I want to show to you. Please come and learn your lesson today. The Lord will bless you. We want to listen to your word. Speak, O Lord, and let your word be understood in the mighty name of Jesus. Amen. If there's anyone in this garden, O Lord, who is here to give his life and life unto you, before leaving this sanctuary, Father, speak to him, speak to her, release your anointing. In Jesus' mighty name, we pray. Amen. Praise the Lord. Power, lati maka iye ojo aye wa. Teach us to number our days. And I want to title my message to be numbering your days with wisdom. Onti anse yi. It's biblical. O je nti o ba ilana ti ase Olorun mu. Because bad days are human events in life. O je ojo ti a ran ti gba ti a wa si mu aye. Ojo ti Olorun yonda pe lo sinu aye. So it is very important to celebrate our days. But how are we celebrating it? How are we numbering it? She didn't know about me. I mean, no mugo. About me, I'm not sure. I don't really need no mugo. You don't want to get 40 months to go ahead. No, the more long. And this is a letter. Stop messing. It is very short. 70, 80, 90, 100. I think you're not alone. You know, some people are not alone. How many days? Just only one day. She might have a lot of money. It's about the only offender. I know you're alone before I know the offender. Today we gather in God's presence. To celebrate our Father, to celebrate the goodness of God upon his life, to celebrate the faithfulness of God upon his life as well as the family.
How are we numbering our own days? We are thanking God today because Baba clocked 70. Àwọn ọmọ wa ronú pé ẹjẹ́ ká san oore díẹ̀ padà nínú ohun tí a bá yìí ṣe fún wa. Nígbà tí wọ́n ṣe àdúrà bí báyìí, ohun kan mẹ́ta ló wọ́n sọ́kàn mi, number one. You will try to look back. When you look back, you remember your creator. You will understand that it was the one who formed you, who made you, who created you in his own beautiful image. Looking back will make you to remember where you come from. Otuba, remember where and why you started the journey. Remember how you started. Day one. Anything that I just see lost in the way, that will leave Paris. Etuba, you are here. I want me in there. They look at that. They look ugly. They look even beyond more than their age because of the property in their lives. Looking back, we make people know that really, if Allah will not shape, try to look back. Then remember God. You remember the point of entrance of this world as well. You look around you. This will give you a clear picture of your life. You will discover one thing you that really, yeah, I think that come better as I'm entering here, right? Wow, I'm going to go there, let me. I'm going to go there, let me. At 58 years. That means everybody can get 40% for you to close 70 years. You have to praise God. You have to appreciate Him. Hallelujah. You have to thank Him. Hallelujah. And while you are thanking Him, you are asking to do more in your life. But don't forget God in everything you do. Look around you. Look around you. Life on earth is precious. Number three, it was lost. You don't need to waste your life and do something else that will not glorify the Lord. Look forward. Consider your future. The end has not yet come. Eternity is waiting for everybody, either in heaven or in hell. At 70 now, sir. God is on your side. Remember the story of that rich young ruler in Luke chapter 12. This young ruler came to Jesus Christ. Yes, you know, for your food. So yeah. All of a sudden, they come to the day, Lord, not Jesus Christ. This is what we pay. He was often. He just often. Only to only say. Only war. Lọ́tàn gbogbo tó ṣe kí ni o, tó o ní fífún. Ibẹ̀ ni wípé ń bà tó wò nínú ara rẹ̀, tí o ronú àtẹ̀yìnwá rẹ̀, tí o ro bí o ti lọ́lá gbàtà bí, o ní ó fi ìbàdíyẹ́ kò lọ́dọ̀ kí ni o, lọ́dọ̀ Jésù. Tí a bá dọ́run, irú ọkùnrin ẹ̀ka sọ pé ó dẹ̀ mí sí àǹfààní tọ́lọ̀ sí kí ni o, tó fún ọ. Àǹfààní lọ́lá ń fún yín sà, bàbá 70. Ó ń fẹ́ kẹ́kẹ́ ṣe nìyí nítorí àkókò wa. Number one, appreciate God the more in your life. Appreciate God the more in your life. Let Him continue leading you. Know Him the more. Ẹ mọ Ọlọ́run sí. Àánú ṣe ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ ọlọ́lá tó jẹ́ olówó. Wọ́n mọ Ọlọ́run. The Bible said, of what profit? And when you come to get in here, don't get it, you know, if you are here this morning, this afternoon, oh, be more long. Oh, no, no, oh, no, no, one more, don't come on me. I am telling you, you are wasting your time. I thought you were not listening. Be able.
il veut dire que on l'a non. Bah, ma sœur, il a dit, allez, il y a eu. You enjoy life. You have seen your children, children. And by the grace of God, because of you, we gather here at your 80, at your 90, at your 100, celebrating you. But still, you God. Be no alone. Allah won't be this way. You don't have any idea about saying you. I don't even have the food. But then you have a children and you get it. See what we are passing through now. See the situation we find ourselves in this country. In the top of what I know before you, and one goes there, look at all of that. Ottoba, who came there for me, and took up more loans, that is the goal alone. Live a purposeful life and a meaningful life. There is no joy in money, there is no joy in position, no joy in gathering wealth. Thank God, you are not going to be able to do it. I'm going to be able to do it. There are many people here, they are doing their very best. But like I said, you have seen, people like this, you don't want to see what you want. Let me say, what do you want to see? I want to say, what do you want to see? What do you want to see? What do you want to see? Please come, be more. Madam, as you are better than me, you are there. Money, I will lay that out. I want to me I that. Once on my list, she, Samuel, Ladoki, Akitana, the former Western leader, governor, Ariana Kakambo, Baba Lamilan, Baba Yuba, let me go, we are there. You one, last you cook me, Miss Abukadu, don't be kidding. I'm going to go there, go to the amazing. I want to be a democrat or whatever you are, then you call him there. I want to call my name. Hey, see the other my name here. Everybody come, what's I get? I get by the way. I'm not the person you know. I'm not the caller you. You know, you can only see that about God don't know. All the most of you know, you don't try to ask me. Oh, boy, mom, you know. Oh, boy, you know. Continue to grow in the Lord. Every time you are not alone, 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 every time you are not alone,
Otuba, you are too much to go there. You are here, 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 you are a man of faith, you are a man of faith, you are a man of faith. You are a man of faith, you are a man of faith. You are a man of faith, you are a man of faith. You are a man of faith, you are a man of faith. You are a man of faith, you are a man of faith. You are a man of faith, you are a man of faith. You are a man of faith, you are a man of faith. You are a man of faith, you are a man of faith. You are a man of faith, you We clocked 100 years last month. Thank you. Hallelujah! One of the best churches in the group. About launching Latin Day. And you're supposed to know about this and come here. I want to be better than I've ever been. By the grace of God, September 4th, Lamb has a grand finale, of which your father will be the chairman of that day. Thank you. Chairman of the day. And then, Sẹ́ńtọ́ Mọ́múra ìlú jẹ́ aláwọn èèyàn nìyí ṣùgbọ́n ọwọ́ ọ̀tún wọn láì tí màá ṣe é láì tí màá pé bẹ́ẹ̀ lọ́ máa ṣe ìzókòtòbí ṣíàmà ìzókòtòbí ni ṣíàmà náà ẹ̀bá ń pàtẹ́wọ́ lẹ́ẹ̀kan sí. Now, what am I saying? That church, láti jẹ́ lọ́mọ̀ pé we will define the house of God. It's about 56 years ago. That I want to say to this particular man, I think that will feel it. I don't think that will go long. She's not very glory, I get along. He has to shave at all. Luffy, okay, the roofing of that church. Yes. Ọwọ́ ló wá kó wà lára wọn. Ṣé mo jẹ ọmọ? Ìyókù ayé wọn. Wọ́n gbọ́dọ̀ jákò lẹ́yìn Ọlọ́run. Ní orúkọ Jésù Kristì, Olúwa àti Olùbalára. Báwo ni ìṣẹ́jú méjì méjì? Àwọn aṣọ Ọlọ́run rẹ fẹ́ lọ bá ti ní orúkọ àdúrà fún àbáyé. Orúkọ Jésù. Ní orúkọ Jésù. Olúwa ó ṣe nítorí orí ọ̀fẹ́ tẹ́ fi fún wa lónìí orúkọ ọ̀pẹ wa. Lórí bàbá wa tó bá aṣọ wípé ṣe nítorí àánú yín tó pọ̀ lórí wọn olúwa gba ọ̀pẹ wa. Kìí ṣe kókun wọn là ń ṣe lónìí ṣùgbọ́n yín ọ̀ nítorí pé mú wọn wà láyé. Ẹ̀sìn mú wọn rí ohun rere yìí lórúkọ Jésù olúwa gba ọpẹ́ wa. Bàbá gba ọpẹ́ wa. Jésù gba ọpẹ́ wa. Ayérayé gba ọpẹ́ wa. Ọba àwọn ọba gba ọpẹ́ wa. Ó jẹ́ wọ́n kú nínú oyún olúwa gba ọpẹ́ wa.
Oh, je m'en fous de la vie, on va faire Oh, je m'en fous de la vie, on va faire quoi? Yesu, on va faire quoi? Yesu, on va faire quoi? On va faire quoi? On va faire quoi? On Pourquoi tu as dit que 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 tu On doit y aller, l'on doit y aller, l'on doit y aller, on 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 doit y You will not miss ever in Jesus' name. Lord, God, yes, all for the day was for you. Lord, God, yes, I will miss you alone. Only your faith to God, to God, to God, to God. See, Lord, God, yes, you are going to die for you. Lord, God, yes, you are going to die for you. But it was so that when Gary, when he was on the way, he was saying, Basili, then, Please be seated, God.
that in Jesus' name. Hallelujah, somebody. And if you are going to be able to for organizing the program, Lisa. Come on, the Lord is asking. Yes, it is. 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 Thank you.
ki owo le de gun ha di gun o mi mi ya aja ni kan olorun mi ala mo le o o ke olorun be o ke le bo shoko a je pere ati pon jo bi awon poja koro koro pa mi pere gede ni no la le o baba mi ni no aye yi ta bi si mori ba mori ba baba o su baba ni won e pe e mori ti no so ba ni won e pe e pori ade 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 o pori ade ba de o pa lori ki ba ta o pa lese iru kere ada bere shoba ade ku pe gori kese ele o emi no ni emi lo mo lo wo duro aji pe pe sire emi no mo gbogbo ndu ekun omo gbogbo ma firan firan mo ki baba shide emi no mo ni lo wo olona ola omo eleyin le ade kure ni bi owo gbe so bi awe ade wo mewe wa ni won fi gbeye ni le o omo owo agunu pe ele o emi no mo ni jo la wo ti so ka wo mo mi tutu ti jo ni pai pai baba mi kibe akomoru wa ni mo lo tun ba alaye daji le o omo igbaguru oni ke omo ni mo nja na koru omo lo bi woro ko e ba o eyi to be ni awo seru eni eyi to be ni awo danu si to mo ro pari o kunje le o omo igi meta isoku omo ikan sowo ikan sama ikan to ku wa se jika ileke omo rojo jojo adele teji teji ale o omo amore o je tino omo jaga jaga ekeji eku omo ife o taye omo ife o ye ni ke o jumo ti mo wa wani dingi o wani dingi o mo na pori so ti pamo o bi baba o bi bijo o bi bo lori la fe ale o ma gbo bi won se ni ke nwi wani ke so fun o wani odun la loruko apaje wani bi gbo en jo ko ba mu wawe e la re o ni ba gbo ko wawe ko di ba ri kese baba o wani ke so fun o wani ku ti o pa odo ni wa lo dodo o so lo sori eni bi arun to se odo ni wa lo dodo o so lo sori eni bi ìjàmbá àjálù àrẹlù tí ó ṣe ọ̀nà òní ọdọọdọ ó jọ lọ sọrí ẹni bí wọn láti ẹpẹ lóbi ilẹ ẹni tó bá wá ní kó o máa tẹlẹ yìí pẹ bí bá ti wí tó ẹ máa pẹ àṣẹ bàbá sọ fún wọn pé kó wú gẹlẹtẹ ẹ sọ pé àṣẹ á sùn gẹlẹtẹ ẹ sọ pé àṣẹ ẹni bí yẹn á wá ta kàkà sọdọ odùmarè mo bí ọlọ́nà ọbẹ̀ ń mo dálé. I am your sincerely Susan Joseph Bemi. I will show you. Get up to Yeah.
can get to you. I hope you are so cute. Yes. So, over to you. John 10:30. Or coming at Kabami. That's it. Thank you. Praise the Lord. Baba, do you believe in my name? Only if you are able to do one leg be pastor. Way back 1994, when we lost your brother, I put my daughter in the doctor's room. Every time we go in, I'm not going to love her. We go back to my street, to the city where I belong, we love her. Amen.
ade ni ojo ayo ati ojo eye yin a o ni wa yin ti a o ni bi yin sapamo amen on fun oluwa yesu oluwa wa amen ah kewo hallelujah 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 happy birthday to you happy birthday to you baba otuba happy birthday amen wa ni ki o lojo bi pe wa fe baba